Salamu alaikum ẹ̀yin tèmi ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi upon by two ṣe wà lẹ́ni alhamdulillah. If this is your first time joining me, èmi máa ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Mo máa ń showcase apps. Yes, like à ń showcase apps. Ṣé yé yín? À máa ń showcase apps. Apps ó ti ready. Apps ti ready of your choice. Mo ń bọ̀ wá discuss sí àwọn apps tá ń tà. Apps ti ready. Apps ti ready. Yes, apps. Apps ti ready. Yeah, àwọn kan ló leléyìí. Ṣó yé yín? Ìwọ obìnrin tó ní ọkàn rẹ̀ ò sí níbi abẹ́rẹ́ gbẹ̀jù, contact upon by two. Ìwọ ọkùnrin àgbà ti dé 50, 60, 70, even 40. Like nothing to lose. Ìyàwó yín dẹ̀ wà ń bẹ̀ ó young. Yes. Ṣé ẹ fẹ́ ní kó lọ síta ni? Tá a bá kú ìṣe ò tí tán. Tá a bá kú ìṣe ò tán. Nothing to lose. Èmi máa ń sọ fún àwọn tó young yẹn dé pé ẹ lo energy yín, ẹ lo ẹ jẹ balance, ẹ yé jẹ sugar, ẹ flush, jẹ̀dí, ẹ take care infections. Ìyókù ẹ lo agbára yín, ẹ máa mú mi, ẹ ṣe workout. Èmi ò ní kẹ́ lọ ṣe like weight lifting tó máa gba nǹkan ọmọkùnrin lọ́wọ́ yín jù o. Níwọ̀nba náà ni wọ́n ṣe. Okay? If you desire, ẹ lè pe upon by two. Màá kọ WhatsApp number mi. So lórí títẹ̀ ní èèyàn kan ló bèèrè lọ́wọ́ mi ní upon by two. Ṣá lè lo olive oil as lubricant. Ṣó wà okay fún gbogbo all kind of ìbálòpọ̀? No problem. Ẹ tẹ̀lé mi ká lọ. Then ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi. Ẹ má máa rí program. Tẹ́ bá rí program ẹ ní gbádùn ẹ̀. Like tí wọ́n bá dìde tẹ́ bá rí pé like ó pọ̀. Ṣó yé yín? Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ alálàáfíà, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tó máa jẹ́ ká gbádùn ara wa ni. Yes, àwọn ìdí tá a fi wá ń lo tá a fi ń lo lubricant ó ní pé kákáká abẹ́ àwọn obìnrin míì ti gbẹ due to 1 or 2 or 3 or 4 or reasons. Perimenopause, menopause, ó lè jẹ́ kíní tí oògùn tí wọ́n fi ń tí wọ́n kì í fẹ́ okay. Ó lè jẹ́ family planning pills, yes, ó lè jẹ́ yẹn. Ó lè jẹ́ like sickness kan àbí medication sickness kan. Ṣó yé yín? Àbí kíyàn ṣì nǹkan lò àbí infections, àbọ́mọ bíbí àbí pregnancy àbí nǹkan kan ṣẹlẹ̀ sí yẹn, ìyẹn wà depressed. Ìbálòpọ̀ yẹn ò fẹ́ ṣe mọ́ torí pé bóyá kíni nǹkan kan ṣẹlẹ̀ sí yàn, ó máa ń fa kí abẹ́ obìnrin gbẹ. Okay, agbẹ́ wa gbẹ, ọkọ wa dé àbò rẹ̀ lòmíì. So make this thing láti dùn, láti wà easier, ẹ need láti lubricate. Kẹ́ tó lubricate, ẹ need láti mọ oríṣiríṣi lubricant. Kò ṣe gbogbo ẹ̀ náà ló save fún yín. Àwọn míì wọ́n ní wọ́n lè lo olive oil. Àwọn míì wọ́n máa ń lo coconut oil báyìí. Àwọn míì gan wọ́n máa ń lo powder. Àwọn míì wọ́n lè lo pile cream. Àwọn míì wọ́n lè lo òrí. Àwọn míì wọ́n lè lo estrogen cream. Àwọn míì máa ń lo omi. Àwọn míì máa ń lo tinú ẹyin, that is white, the white one. Àwọn míì máa ń lo yogurt. Àwọn míì máa ń lo aloe vera. Àwọn míì wọ́n máa ń lo butter. Why? Àwọn míì máa ń lo margarine. Àwọn míì lo petrol. Àwọn míì wọ́n ń lo ọtí. Oríṣiríṣi làwọn èèyàn ṣáà ń lò. Àwọn míì lo glycerin. Àwọn míì lo tọ́. Àwọn míì lo omi. So but Ọlọ́run dá ti natural one tó bá ṣe pé obìnrin ti wọ menopause. But even tí yẹn bá wọ menopause láyé ìsinyìí, à ń help ara wa pẹ̀lú 1 or 2 things. Mo believe pé you understand. Yes, obìnrin tí wọ menopause, yes, à ń help wọn pẹ̀lú 1 or 2 things. Ọlọ́run dá àdúrà sí ń gbà. Okay, wọ́n classify àwọn artificial ones sí water based lubricant, silicone based lubricant àti oil based lubricant. Ara oil based lubricant ni olive oil wà. Ara oil based lubricant ó ní coconut oil ló wà. Ara oil based lubricant ó ní petroleum jelly wà. Ara oil based lubricant ó ní òrí wà. Ara oil based lubricant ó ní olive oil tí arákùnrin yẹn béèrè lọ́wọ́ mi òun ló wà. Ṣó wá save for every ìbálòpọ̀? Kò save fún every ìbálòpọ̀. Ẹ sọ pé kí ni point sọ, ẹ ní sùúrù kẹ́gbọ́, ẹ lè bẹ lórí. Ó save fún ìbálòpọ̀ raw ara sí ara raw nìyẹn. Bẹ́ẹ̀ kò save fún rọ́bà ìdáàbòbò. Rọ́bà ìdáàbòbò, yes, especially èyí tó ní latex àti èyí tó ní latex àti èyí tó ní latex kò save fún rọ́bà ìdáàbòbò nítorí pé kí ni ó máa soft sí rọ́bà yẹn, ó máa soft ẹ̀. Tó bá soft ẹ̀, ibi tẹ́ ti ń ṣe brushing lọ, ó máa tètè tíẹ̀, ó máa damage. So nǹkan tó ń sá fún, bóyá infections tó ń sá fún, ìgbà wo lo ti wà exposed sí infections. Oyún tó ń sá fún, ìgbà wo lo ti wà exposed sí oyún. Although wọ́n lè serve skin to skin, immediately wọ́n máa di softener, wọ́n dẹ̀ máa lò. Àwọn èèyàn míì lo petroleum jelly. Àwọn èèyàn míì lo Vaseline.
Okay, Vaseline, ṣé àwọn tó ṣe Vaseline ṣé wọ́n design ẹ̀ fún kẹ́ máa fi ṣe lubricant? No, wọn ò design fún kẹ́ máa fi ṣe lubricant. Ìdí tó fà á tó jẹ́ pé àwọn èèyàn ń kó infection látara pé wọ́n lo petroleum jelly. Nítorí pé kí ni? Ẹ bá ti fi ra ẹ sọ pé ẹ ń cover ara yín rọ́bà dáàbòbò, ẹ wà á mú Vaseline, ẹ fi ra rọ́bà dáàbòbò. Tẹ bá ń ṣe lọ, tẹ bá ń ṣe lọ, ó ti soft, ó máa wá ya. Tá bá ká tó mọ̀ infections ti dé. Yes, ìwádìí kan, study kan fi yé wa pé large percentage àwọn obìnrin kan wọ́n wà at higher risk of àrùn tá à ń pè ní BV, bacterial something like that. Mo believe pé understand. So èwo ló wà okay jù? WHO àti that is Food and Drugs Administration, wọ́n tẹ̀, wọ́n ní yes, wọ́n approve water based lubricant nítorí pé kí ni? Ó dáa fún raw, ó dẹ̀ dáa fún rọ́bà dáàbòbò. Ṣó yé yín? Ṣùgbọ́n ó máa ń tètè gbẹ. Yes, ó lè tètè dry out. So ẹ need láti lọ reapply yẹn làwọn mi ò fẹ́. Wọ́n wò pé sígbà tí mo wá ń gbádùn rẹ̀ làwọn mi mọ́ sí ti wá sí kí ọmọ wa ń lo oil base máa ń pẹ́. Ó máa ń pẹ́, in fact ó lè díjọ́ kejì nítorí pé kí ni? Oil bí olive oil yẹn ó lè tètè dissolve sí skin lè tètè absorb olive oil but kò lè tètè wash off. So yé yín? So ẹ ní láti lo ọṣẹ, but ó fẹ́ lo ọṣẹ sí nǹkan ọmọkùnrin yẹn àbí orí ibi abẹ́rẹ́ as obìnrin. Ṣé ó wà advisable? Ṣé kò ní change the normal pH level of ibẹ̀ yẹn, the normal bacteria, good bacteria, ṣé kò ní change ẹ̀? Ìkan míì tó jẹ́ pé ìgbà míì táwọn míì fi máa ń ní itching nìyẹn. So yé yín? Àwọn tó ń lo plain yogurt, wọ́n ní kí ló tó fi ń lo plain yogurt, bí mo ti sọ síwájú, wọ́n nítorí pé ó lè take care yeast infections. Wọ́n ní kí ló tí wọ́n fi ń lo egg white, wọ́n nítorí pé ó dàbí cervical mucus. Glycerin, ẹ má lo glycerin torí pé kí ni? Mi ò advise, that's from my personal view. Wọ́n nísìnyí, wọ́n mọ̀ nǹkan tó wà okay fún ẹ bó ṣe ń gbọ́ mi. Ó mọ̀ nǹkan tó wà okay fún ìyàwó ẹ̀. Ó better kan mọ̀ nǹkan tẹ́ máa wà allergic sí. Like irú glycerin yẹn sìn, tẹ́ bá taste glycerin, ẹ máa rí pé ó máa ní small sugar nínú. So irú yẹn ó lè tètè, àwọn tó máa ń tètè ní yeast infections, ó yẹ kí wọ́n sá fún irú lubricant bẹ́ẹ̀ yẹn. So yẹn tá bá ní ká classify glycerin sìn, a máa classify sí under water based lubricant, which kò wà okay. Wọ́n ní ó lè tètè cause yeast because ó ní like sugar content nínú. Àwọn kan lo petrol, àwọn kan lo alcohol, àwọn kan lo chemical substance. It's not okay. Ṣó yé yín? Ìgbà míì nǹkan tó fà á tó jẹ́ pé àti tẹ́ bá ń bóbìnrin míì sùn, ó lè tètè máa sọ àtọ̀ yín di water nìyẹn. Irú lubricant wo lẹ̀ ń lò? Like ẹ need láti understand lubricant tẹ́ ń lò. So lórí ti olive oil or coconut oil or baby oil or Vaseline, ẹ lè lò ní skin to skin, but ẹ lè lò lórí rọ́bà dáàbòbò torí pé kí ni? Ó máa tètè tíẹ̀ rẹ̀. Mo believe pé ẹ understand nǹkan tí mò ń sọ yẹn. Then àwọn kan wà tí wọ́n lo tọ́. Yes, itọ́ lè serve sharp, but what if itọ́ yẹn carry infections? Ẹ lè underestimate irú infections tẹ́ lè kó lórí itọ́. Yes, nǹkan táwọn sọ ni, but ẹ lè underestimate ẹ̀. So ẹ need láti lo èyí tó dáa. Aloe vera, most companies tí wọ́n ń ṣe lubricant yìí, ìbálòpọ̀ lubricant yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń lo 95% aloe vera, and which is what is under water base tó dẹ̀ wà okay. So yẹn ó wà okay. Mo sọ̀rọ̀ plain yogurt lẹ́ẹ̀kan. Plain yogurt wọ́n sọ pé àwọn tó ń lò wọ́n ní nítorí pé ó lè take care yeast infections. So yẹn, but a fẹ́ ṣe ìbálòpọ̀ tí a máa lọ wá yogurt ni. Well, that is just my personal view. So nínú gbogbo tá a kàkalẹ̀ yìí, èmi ò sọ wípé eléyìí ni báyìí ni kò lò, but ẹ lò èyí tó máa save fún yín. Ẹ má lò èyí tó jẹ́ pé at the end of the day ó tún máa fún yín ní infections. Ìwọ wo lo rọ́bà dáàbòbò nísìn, ó wá apply petroleum jelly, ó apply olive oil lórí ẹ̀, àbí ó apply coconut oil, àbí ó apply òrí, ó apply gbogbo oríṣiríṣi cream. Like at the end of the day,
ó máa ya infection náà máa padà wá mú ẹ náà ni. Ẹ̀yin kan lo like cream tẹ́ fi ń para, ẹ̀yin kan lo ọṣẹ, like ẹ make sure pé kò kí ń ṣe èyí tó ní perfume, because èyí tó bá ní perfume yẹn ó máa destroy normal bacteria tó wà ní inú abẹ́ obìnrin, ó dẹ̀ lè cause ẹ̀yin gan ní harms. So nǹkan tẹ́ bá lotion tẹ́ bá máa lo àbọ̀ṣẹ, ẹ jẹ́ kó wà mild, ẹ jẹ́ kó wà mild. So categorically, technically, fún ìwọ tó béèrè nípa olive oil yẹn, yes, ó wà okay fún skin to skin, ó wà okay skin to skin, but tẹ́ bá ṣe tán ẹ lọ fọ̀ pẹ̀lú mild soap, nítorí pé kí ni, ó lè clog pores, ó máa sọ di bigger blackheads. Ẹ máa rò pé boil ni, tó bá ń tú díẹ̀díẹ̀ ó máa fún yín ní òórùn. Yes, àwọn èèyàn, yes, a ti rí nílẹ̀ bí báyìí, wọ́n rò pé boil ni, ó ń tú díẹ̀díẹ̀, òórùn tó jáde and it was blackheads. Kí ló fà á? Nítorí pé excess oil tí wọn ò tètè wash off. Mo believe pé ẹ understand. Yes, ó yẹ kẹ́ ẹ understand èyí jù. Then kí n tó lọ, ìkan wà tá à ń pè ní silicone based lubricant, torí pé kí ni, eléyìí ó dáa fún skin to skin, ó dẹ̀ dáa fún rọ́bà dáàbòbò, but kò dáa fún àwọn toys tí wọ́n fi silicone ṣe, ó lè destroy. Mo believe pé ẹ understand. So water based dáa, ṣùgbọ́n kò kí ń pẹ́. Oil náà ló máa ń pẹ́, but kò dáa lórí rọ́bà. Silicone based náà ó dáa fún skin to skin, ó dáa lórí rọ́bà, but kò dáa lórí toys. Mo believe pé ẹ understand àti ìyànnà náà. Gbogbo eléyìí nítorí pé kí ni, ká lè bá gbádùn ara wa. Kò ní dáa kóbìnrin mọ́ ké, kò dẹ̀ ní dáǹsì kí ọkọ fẹ́ wọlé kó mọ́ struggle kó wá lose interest. So yẹn ìyẹn fẹ́ sáré lọ bí iṣẹ́, fẹ́ sáré gbà sí fún ìyàwó ẹ̀, àwa ń wọ́nà, kí ló dé? Mo believe on what I have said, ẹ máa lè choose wisely. So yẹn báyẹn, bye for now.